hallelujah. Gbogbo mà ní fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Àrírọ àlá, àdàgbà má pàròyè, gbanigbani lọ́wọ́ ìpọ́njú, olórí ayé gbogbo. Mo dá gbogbo ògo àti ọlá padà fún. Olùṣe jẹ́ ká sọ wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ mà ṣe o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé olórí ayé wa, ní gbogbo ọ̀nà ẹ mà ṣe o bàbá. Ẹ̀yin ni màá ṣe olórí ayé wa o. Ẹ̀yin ni màá ṣe Ọlọ́run jùlọ. Bàbá màmá ẹ jẹ́ á jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ pé ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró. Ìwọ tó ń gbọ́ mi lánìí torí pé o tún ré sí ipò mìíràn, o tún ka àkàbà ìṣògo mìíràn, o tún dúró lórí àkàbà mìíràn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣeun, nítorí pé ó ṣeun, nítorí pé tí àánú rẹ̀ dúró láé. Hallelujah. Mo kí gbogbo ènìyàn lákòókò yìí pé ẹ kú oṣù tuntun. Lórúkọ Jésù, o ò ní sọmọ nù. Mo ló ò ní sọnù. Bàbá tó ń gbọ́ mi, gbogbo ipá òkùnkùn lórí ayé rẹ̀ a máa sọ́dòfo. Oṣù tuntun yìí la pè ní oṣù ìṣẹ́gun lórí àwọn ọ̀tá wa. Mo ló máa ṣẹ́gun. Gbọ́, mo ló ti ṣẹ́gun. Mo ló ṣẹ́gun. Máa tẹ lọ́fù rẹ, káàmì rẹ sì máa sán nígbà tó bá wọnú àdúrà. Sáré gbàdúrà àkọ́kọ́ yìí. Olúwa Ọlọ́run onímọ̀jẹ̀mú, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó òde orí mi ó gbàbọ̀dé. Ó gbọ́ ni. Ó ní láti sìn yẹn lọ, àwọn ènìyàn á máa kọrin kan, orin yẹn á change. Àwọn ìkókò kan á change. Àwọn ìṣẹ̀lẹ̀ kan á change. Orin tí wọ́n máa kọ ni ọdún lọ sópin yóò bàbá mímọ́, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí ó pa mí lẹ́kùn o lọ́dún tuntun, màmá jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o bàbá rere. Mo ní kí ló wí? Ọdún lọ sópin o bàbá mímọ́, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tàbí tara. Ohun tí ó pa ọ́ lẹ́kùn o lọ́dún tuntun, màmá jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o bàbá rere. Bí orin yẹn ṣe máa lọ láti wákàtí láti ṣẹ́jú yẹn lọ nìyẹn. Orin tí ẹ̀mí mímọ́ máa kọ fún ọ ni pé bí ènìyàn ti pọ̀ tó ní ilé ayé, ẹ rántí wa. Oníyàṣàdá ìwà o. Bí ènìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí wa. Ètè mi kọ rèé láti January wá. Ẹ ṣé o bàbá. Mo ní láti January wá. Ẹ ṣé o bàbá. Ọ̀pọ̀ ọ̀tá ló ti burú, ọ̀tá ló ti múra láti sọ ògo rẹ di asán. Ọ̀pọ̀ ènìyàn ló ti múra láti sọ ọ́ dilẹ̀. Mo ní ọ̀pọ̀ ènìyàn ló múra láti gba ẹ̀mí rẹ. Ṣùgbọ́n Ọlọ́run báyé ti fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ. O ṣé o bàbá. O máa wòran, o jẹ́ tẹ lọ́ọ̀fù tó tẹ láìkì kó o máa fi ké ògo sí ọba àwọn ọba. Báyé ti fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ. Ẹ ṣé o Èdùmàrè.
bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé ẹ rántí wa. Bàbá Ọlọ́run gbàdúrà Olúwa máa ṣe ó jẹ́ kí ìpín àti àyànmọ́ mi ó gbàbọ̀dé. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ó jẹ́ kí àwọn ẹlẹ́yà ayé àwọn sọ ayé ẹlẹ́bọ lóògùn ayé adáhùn sí ayé pa mí dànù. Ó jẹ́ káyé mi gbọ̀fà ọfà oró ò bà mí ọfà igbí ò bà mí ọfà ọ̀rọ̀ ò bà mí. Olúwa ṣeun mami níbo ló ti sọ̀rọ̀ níbo lówó ti fọwọ́ rẹ kọ kọ́mẹ́ǹtì dá ló ti bú ta ló ti ṣépè fún ta ló ti bá lérí ṣùgbọ́n bákan náà ó sì wà láyé làláàyè. Gbogbo apá rẹ ṣe é gbé ó gbẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ ṣe é gbé ó ní mo ní kó fi dúpẹ́ o torí mo máa kí ọ pé ẹ kú oṣù tuntun yìí lórúkọ Jésù ẹ̀mí rẹ yóò ṣe púpọ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ ó tó wọnú agbami àdúrà lọ́mọ ló máa gbàdúrà lálẹ́ ayé rẹ máa yí padà ó ní wà bákan náà mọ́ ó ṣẹ́gun ilé ó ṣẹ́gun àwọn ọ̀tá rẹ àwọn tó gbógun tì ọ́ nílé baba nílé ìyá wọn ó ṣègbè dànù. Gbọ́ ẹni tó lóòní ń lọ kò wá nídìí bí ta ṣe dá ọ dúró gẹ́gẹ́ bí kànga omi adágún tí ayé ń pọn lójú kan togotogo rẹ ó máa ń fọhùn. Gbọ́ Nóà Jónà ló lọ sí Nínéfè nítorí pé ògo rẹ̀ máa dínkù bá ẹsẹ̀ tẹ́lá lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ náà asọ́sọ́dọ̀ togotogo gbogbo tó ti sọnù. Ó gbọ́ ìwé Sáàmù 136 sọ pé ó ní ìgbà tí a bá dá ìkó lọ sí òní padà ó ní yóò dàbí pé lọ́la ibi tó bà mí lẹ́rù níbẹ̀ ni pé ó ní ẹnikẹ́ni tí ó bá fi omijé fúnrúgbìn ó ní yóò fi ayọ̀ ká. Gbọ́ ìwọ ti fi omijé rẹ fúnrúgbìn ó di dandan kó o fa ayọ̀ ká lóru yìí. Mami dúpẹ́ lọ́wọ́ bàbá sọ fún pọ́ ṣeun. Dádì dúpẹ́ lọ́wọ́ bàbá sọ fún pọ́ ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá o sọ fún pọ́ ṣeun. Ibi ẹ̀sìn mi dé. Mami tó bá wá ronú eléyìí Olúwa kò ẹ̀kọ́ tó lè tẹ love tó yẹ tẹ like yẹn kó lè sọ pé Ọlọ́run kó lè kọ comment pé Ọlọ́run ṣeun. Ibi ẹ̀sìn mi dé. Mẹ́mà pé mo lè débẹ̀ o. Ibi ẹ̀sìn mi dé. Olórí ayé gbogbo mẹ́mà pé mo lè débẹ̀ o. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun. Ibo lọ́lọ́run sìn ọ́ dé. Ibi táyé ti ní kó jábọ́ níbi táyé ti ní kó di òkú níbi táyé ti ní kó kú sóko ẹrú níbi táyé ti gbàgbé rẹ̀ ṣùgbọ́n ìwọ Ọlọ́run rántí mi sí rere. Ibi ẹ̀sìn mi dé. Jésù Kristi mẹ́mà pé mo lè débẹ̀ o. Ọfà ojú oorun kọ́ àṣìta ìbọn ibi ẹ̀sìn mi dé. Olórí mi mẹ́mà pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo mo yìn ọ́ lógo Jésù mo yìn ọ́ lógo. Ibi ẹ̀sìn mi dé. Mẹ́mà pé mo lè débẹ̀ o. Ọlọ́run mo yìn ọ́ lógo. Ṣé o yìn Ọlọ́run? Ṣé o yìn? Ṣé o sọ pé ó ṣeun? Ṣé o sọ pé ó ṣeun níbi tó wà yẹn? Ṣé kìí ṣe pé ọmọ ọba nìkan ló kàn ń wò ń bẹ̀? Ṣé o ṣe pé bóyá bí mo ṣe ń kọ́ ni ló ń wò? Ṣé nǹkan tiẹ̀ láti orin kan tó máa ń kọ báyìí láti fi dúpẹ́ lọ́wọ́ bàbá láti orin kan báyìí láti fi yìn kó o máa sọ pé èmi ènìyàn ò bàbá. Èmi ènìyàn ò bàbá. Orí rẹ pọ̀ bàbá orí rẹ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi ènìyàn ò bàbá. Ó sọ̀rọ̀ èmi ènìyàn ò bàbá. Ìwọ tá ti ní kí àìsàn ó pa èmi ènìyàn ò bàbá. Orí rẹ pọ̀ bàbá
oore rẹ̀ pọ̀ ọmọ oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o èmi yìnyín o bàbá olórí ayé o ìwọ yìnyín o bàbá màmá mo tún bá ẹ̀kọ́ tiẹ̀ nìyẹn o oore rẹ̀ lórí mi jẹ́ lórí jíjẹ àbí lórí mímu lórí lílọ ńkọ́ lórí lílò ìwọ yìnyín o bàbá gbọ́ olórin kan mọ̀mọ́ ká máa kọrin kan gbà kan ṣùgbọ́n gbogbo ènìyàn pé wọn ò tú ìtumọ̀ orin yẹn ó kọ́kọ́ gbọ́dọ̀ dúpẹ́ ká tó wọnú agbami àdúrà yẹn ó ní èmi ló ṣèyí fún èmi ló ṣèyí fún mo wá dúpẹ́ bàbá tèmi náà lẹ ṣèyí fún èmi dúpẹ́ bàbá tèmi náà ló ṣèyí fún. nígbà náà wọn kò mọ ìtumọ̀ orin yìí nígbà tí màmá yẹn bá wọnú agbami ọ̀rọ̀ yìí nígbà tí màmá yẹn bá wọnú ẹgbani ìdúpẹ́ yìí o èmi á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ lákòókò náà mi ò mọ̀ pé yóò tún yí bíríbírí kan mí o ó ti yí bíríbírí kan mí o ó ti yí bíríbírí kan mí o oore Jésù ó ti yí kan mí o mọ́mí ó wa mọ́tò ayé ò kọlù ọ́ níbi tó sùn sí bíbélì nígbà tí ènìyàn sùn ó ní ọ̀tá rẹ̀ wá ó ló fipò sí láìkámọ̀ ó ló sì bá tiẹ̀ lọ èèpo ọfà ibi ò bá ọ́ níbi wo ló lọ gbé níbo ló ti sùn níbo ló ti lọ ṣiṣẹ́ ta ló bá rìnrìn àjò ṣùgbọ́n tí ọwọ́ ayé ò bá ọ́ ó wàá lè sọ pé èmi dúpẹ́ bàbá tèmi náà ló ṣèyí fún mi dúpẹ́ bàbá sáwa náà ló ṣèyí fún. lóòótọ́ la mọ̀ pé ọ̀run nílé ṣùgbọ́n mọ́mí ó sì wà láàyè ó sì wà láàyè ìwọ àtẹ̀yàn kan lẹ́tọ́ bẹ January ẹjọ́ kẹsẹ̀ sókè fò sókè pariwo hallelujah nígbà tí a ké happy new year mọ́ wọn ò mọ̀ la January kọjá ìṣẹ̀lẹ̀ mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ó tún kí ọ pé happy new month nígbà tí a gbé ẹsẹ̀ lé February ṣùgbọ́n àwọn dà wọ́n ti lọ kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n ṣùgbọ́n a fi ń sọ títóbi rẹ ní Ọlọ́run nígbà tí ẹ tún gbẹ́nu lé mọ̀ọ́sì mọ́mì a tún sọ pé happy new month ṣùgbọ́n àwọn kan tó sọ kalẹ̀ ní ibùsọ̀ wọn ṣùgbọ́n ìwọ ṣì wà láàyè ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá sọ pé èmi náà ló ṣèyí fún àwa dúpẹ́ bàbá sáwa náà ló ṣe orin yẹn ò ní mìíní sí ẹ torí pé o fà á bíi ti dán imọ̀ o máa kọ́ bíi ti Tọ́pẹ́ Àlàbí o máa kọ́ bíi tàwọn ènìyàn pé Ọlọ́run ṣeun o gbégèlè pásítọ̀ ń lọ lakampáìlì ní kò gbé jìtá wá kò lo kíbọ̀dù o lò ń sọ lọ́wọ́ ó jẹ́ fìyàn lẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ sọ pé ó ṣeun sọ wípé ó ṣeun bó bá wọ Ọlọ́run ló ṣọlá bó ti wù kó ṣògo bó bá kókò ná níwá náírà ògo rẹ ò yí padà àdàgbà má pààrọ̀ ògo ni àdàgbà má tẹ̀pá arúgbó ọjọ́ àjànàkú kọjá mórí nǹkan fìrí Ọlọ́run mi tó dàgbà tí ò lo gíláàsì àdàgbà má lòwú arúgbó ọjọ́ ni Ọlọ́run arógun má tìtì òkèlè gbòǹgbò tí kò ṣe gbèmí fún oṣù àti àjẹ́ ẹkùn ọkọ̀ Fáráò ẹni tó fi ọ̀pá darí gbogbo ọ̀pọ̀ ènìyàn àti àgbáyé ẹni tó fi yẹ̀pẹ̀ mọ́ ènìyàn ògo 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 ní fún oníbo rẹ lókè ọ̀run hallelujah Olúwa ṣeun nítorí tí àánú rẹ̀ dúró ògo rẹ̀ kò sì yí padà hallelujah o hallelujah o mami kí hallelujah kí hallelujah. Hallelujah 1, hallelujah 2, hallelujah 3, hallelujah 4, hallelujah 5, hallelujah 6, hallelujah 7, hallelujah 8, hallelujah 9, hallelujah 10, hallelujah 11. Torí pé ó wà nínú oṣù kọkànlá èmi àti rẹ àtúnríra láyọ̀ àti àlàáfíà mo kí gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí pé àlàáfíà Ọlọ́run kó bá yín gbé o. Happy new month to you all. Lórúkọ Jésù ẹ ò ní sọnù. Ẹ kú oṣù tuntun. Mo kí yín ẹjẹ́ bẹ̀rẹ̀ sí kí àwọn ìyá mi àwọn màmá mi tán ti wọlé. Zuzan Táyọ̀ ẹjá bẹ̀rẹ̀ Bùsọ́lá Táyọ̀ ògo rẹ̀ á fọ̀hún. Fúnkẹ́ Ìyálájé ẹ̀mà káàbọ̀ happy new month mà. Fúnkẹ́ Ìyálájé happy new month mà.
Fúnmiláyọ̀ Ilẹ́ṣánmi happy new month ma. Lórúkọ Jésù. Múbọ̀ Adédèjì happy new month. Lórúkọ Jésù happy new month to you. Gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé tá ò tí lórúkọ yín happy new month. Lórúkọ Jésù ẹ kú oṣù tuntun. Ẹ̀mí yóò ṣe púpọ̀. Ẹ ò ní sọmọnù. Ẹ ò ní sọmọnù. Jẹ́ máa rórúkọ rẹ̀ bí o ṣe ń ṣàmì yẹn. Jẹ́ máa ṣàmì tó nítumọ̀. Mo kí ẹ pé o kú àbọ̀ sínú oṣù tuntun. Oṣù tí a kò lè lórí. Oṣù tí a ti pààrọ̀ àwọn áńgẹ́lì oṣù kẹwàá. Áńgẹ́lì tuntun yẹn ti dé. Olórí ogun ṣáà lọ lórí ogun yẹ. Olórí ogun ṣáà lọ lórí ogun yẹ. Ajagun má ti dì alágbára ni. Olórí ogun ṣáà lórí ogun yẹ. Gbọ́ ajagun má tìdítìdé. Ó yá sáré gbàdúrà ìdáríjì yìí dáàbò àti ẹ̀rọ orúkọ rẹ̀. Dárò ìdáríjì Margaret Yétúndé lórúkọ Jésù ẹ káàbọ̀. Ẹ̀rá àánúgbà ẹ ò ní kú fọ́tayọ̀. Ọwọ́ ayé ọwọ́ òkùnkùn ò ní bà ọ́. Happy new month. Ọ̀yá mami sáré gbàdúrà Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ ni. Ó ní a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Ó ní ká má rí Olúwa dáríjì ẹ̀ṣẹ̀ ìdílé. Ó ní èmi ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Ìran wo ló jẹ́ lóru èní? Olúwa dáríjì ayérayé dáríjì. Dáríjì mi o bàbá. Ó jẹ́ ṣọ́kàn rẹ payá báyìí. Dáríjì mi o ọmọ. Dáríjì mi o ẹ̀mí mímọ́ o. Kí mímí má bá a lọ lófo. Ọlọ́run dáríjì mi. Ẹ̀mí má dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ ilé bàbá mi, àjàgẹ̀ṣẹ̀ ilé ìyá mi, èyí tí ayé fẹ́ tún gbé lé mi lórí. Ẹ̀ṣẹ̀ ló dá bàbá rẹ dúró tí ò jẹ́ ọ lọ. Ẹ̀ṣẹ̀ ló dá màmá rẹ dúró tí ò jẹ́ ọ lọ. Ẹ̀ṣẹ̀ ló ń dá àwọn obìnrin ilé yín dúró tí kì í jẹ́ ọ lọ. Ẹ̀ṣẹ̀ ègún ló dá àwọn ìran yín dúró tí ò jẹ́ ayé wọn yí padà. Olúwa dáríjì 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 dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ Nàìjíríà èyí tí ayé gbèrú mi tí mò ń pín nínú ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá èyí tí ayé gbèrú mi tí mò ń pín nínú ẹ̀. Ọlọ́run ọ̀gá ògo jùlọ ó yá dáríjì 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 dáríjì. Dáríjì dáríjì fọ̀mínú ẹ̀jẹ̀ rẹ ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ rẹ ó yá dáríjì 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 gbàmí o dáríjì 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 wẹ̀mínú lórúkọ Jésù wẹ̀mínú Olúwa gbàmí fàánú ṣàánú mi ó ṣàmì mọ́mi ó Màríà mi kẹ́ ó ṣàmì Olúwa dáríjì wa ìwọ ọkùnrin dáríjì obìnrin dáríjì lórí ìkànnì dáríjì lówùrọ̀ yóò dáríjì gbogbo Olúwa dáríjì àmì rẹ̀ dà ṣàmì dáríjì ṣàánú Olúwa fàánú dáríjì ó ní ìṣòro ó ní bí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́ ni Olúwa dáríjì alágbára dáríjì Jésù náà agbára wa. Mo sọ fún ọmọ ní alẹ́ yìí ó máa ní agbára. Kí ni à ń pè ní àwọn ọ̀tá? Bí Bíbélì bá sọ pé ó ní nígbà tí ènìyàn sùn ó ní ọ̀tá rẹ̀ wá ó ló fẹ́pọ̀ sínú àlìkámọ̀ ó ló sì bá tiẹ̀ lọ. Áńgẹ́lì tó sílẹ̀ kó oṣù kọkànlá a pè ní áńgẹ́lì olùṣẹ́gun tó ń jẹ́ Máíkẹ́lì. Òun ló sọ̀kalẹ̀ tó máa ń ṣí oṣù kọkànlá. Lẹ́yìn oṣù kọkànlá oṣù ayọ̀ ọdún ló kù mọ́ mi. Ọ̀tá máa gbógun òun làwọn èèyàn máa fi sọ pé oṣù bàbà ọfà ò ní bá ọ. Mo ní ọfà ò ní bọ́mọ rẹ, ọfà ò ní báyà rẹ, ọfà ò ní báṣẹ́ rẹ, ọfà ibi, ọfà òkùnkùn. Gbogbo iṣẹ́ táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ó forí ara rẹ̀ gbé. Kí ló wí? Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé, gbogbo iṣẹ́ òṣò táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé. Ó yá sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn,
gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé, ìyá olè jẹ́ ká forí ara wọn gbé, ìyá àjẹ́dà jẹ́ ká forí ara wọn gbé, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé, ó jẹ́ sọ̀rọ̀ jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé lórí ayé rẹ, jẹ́ ká forí ara wọn gbé ogun àríṣe, jẹ́ ká forí ara wọn gbé gbọ́ dáadáa, jẹ́ ká forí ara wọn gbé gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé, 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 jẹ́ ká forí ara wọn èkú ọmọ, jẹ́ ká forí ara wọn gbé àríjẹ o, jẹ́ ká forí ara wọn gbé gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn ó máa sọ̀rọ̀, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé màmá, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ayé táyé ṣe sí ìlẹ̀dẹ̀ mi ò jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn jọ sọ̀rọ̀, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn gbé, jẹ́ ká forí ara wọn lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn táyé dẹ páńpẹ́ rẹ̀ lẹ́dẹ̀ ọlọ́dún yìí èyí tó kù kọdún yìí parí yóò forí ara rẹ̀ gbé wọ́n sọ̀rọ̀ ìpàngẹ́lì tó wá àti ohun tí à ń pè ní ọ̀tá jẹ́ ènìyàn tí ń takò ní àwọn ènìyàn tí àfẹjọ́ wá sùn olùtakò ẹni lọ̀tá kò sí tó ṣe lójú wọn tínú rẹ̀ dùn gbogbo ìwọ́dẹ̀ rẹ̀ ó dẹ̀ mọ kankan ẹni tó dẹ̀ fọ̀rọ̀ lọ ó dúró bí ọ̀tá rẹ̀ bíbélì ní níbo ni ọ̀tá ti wá ó ní láàrin wa ni ẹni tó mọ̀ ẹni tó dá ọ lẹ̀ ìyá rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀ ọkọ rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀ ẹbí rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀ ọmọ bíbí rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀ á kà máa rí mọ́ á dẹ̀ máa hìtì ẹ̀ á dẹ̀ máa rí ẹ dáàdì á dẹ̀ máa hìtì ẹ̀ àmì ẹwà rẹ̀ lára rẹ̀ á dẹ̀ máa dàbí pé kò fi dàyànjú ẹ̀ gbọ́ mi dáadáa Sọ́ọ̀lù dédé bínú Dáfídì ní láì nídìí ó dẹ̀ lépa rẹ̀ títí ẹ̀mí Sọ́ọ̀lù fi gbọ́ ta ló lépa ẹ̀mí rẹ̀ pé tóun ò bá pa ọ́ òun ò ní sinmi àjàgà náà já lórí ẹ̀ ó yá sáré kọrin kó tó gbàdúrà yìí ó yá àjàgà Bábílónì wó àjàgà Bábílónì wó àjàgà Bábílónì wó lulẹ̀ àjàgà Bábílónì wó pátápátá ó sọ̀rọ̀ ìyá London ó sọ̀rọ̀ bàbá Amẹ́ríkà ayé rẹ̀ sì wà ń bẹ̀ o àjàgà Bábílónì wó àjàgà tí a gbé wọ ìrandíran rẹ̀ àjàgà tán gbé wọ àwọn ọkùnrin ilé yín àjàgà tán gbé wọ ilé obìnrin yín gbogbo àdúrà tó ti ń gbà tó bá ti dẹnu ládùúgbò àbáyé ogun mi àbẹ̀ tó ṣẹlẹ̀ éèwò kàkà kó o bá kúrò nínú ogun yẹn ogun á máa tó inú ogun bọ́ sínú ogun wàá máa tó kó òròkòdó kó bọ́ sọ́rọ̀ òkòtò ẹ̀yà àjàgà Bábílónì wó àjàgà Bábílónì wó àjàgà Bábílónì wó lulẹ̀ àjàgà Bábílónì wó pátápátá wá gbàdúrà gbogbo àjàgà tí a rí lára ìyá mi gbogbo àjàgà tá a rí lára bàbá mi ṣùgbọ́n tó wá di ogun tí mi ò rí ṣẹ́ láyé tèmi ẹ̀mí máa wó lulẹ̀ ó yá wó lulẹ̀ ó yá gbàdúrà gbogbo àjàgà gbogbo àjàgà gbogbo àjàgà tí bàbá mi ò rí wó gbogbo àjàgà tí ìran mi ò rí wó ṣùgbọ́n tó dáyé tèmi tó tún gbẹnu sókè láti dìde ẹ̀mí mímọ́ wó palẹ̀ ó yá wó palẹ̀ bó ṣe wó di Jẹ́ríkò yé màmá yẹn ò sọ̀rọ̀ ó yá wó lulẹ̀ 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 àmì rẹ̀ dà ó yá wó lulẹ̀ gbogbo àjàgà ilé bàbá mi gbogbo àjàgà ilé ìyá mi gbogbo àjàgà ó yá máa wó lulẹ̀ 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 gbogbo àjàgà gbogbo àjàgà gbogbo àjàgà gbogbo àjàgà àjàgà kájàgà àjàgà ilé bàbá mi àjàgà ilé ìyá mi àjàgà ìlú mi àjàgà ibi tí a ti bí mi àjàgà ọ̀tá mi èyí tí ayé gbé kalẹ̀ lẹ́mẹ̀ lórí tí ò jẹ́ kí n rogun ṣẹ́ tó jẹ́ kádùúrà rẹ gbà ẹni tí tó ń gbàdúrà sí ọ ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ sí àjàgà lẹ́yìn ó yá wó lulẹ̀ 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 yẹ́ẹ̀ ó yá wó lulẹ̀ ó yá wó lulẹ̀ Jésù náà agbára wa ẹ jẹ́ ká wo Joseph wàrà mi nígbà tí bàbá rẹ̀ rà
tó bàbá rẹ̀ raṣọ aláràbarà fún, ibẹ̀ lọ̀tá ti bẹ̀rẹ̀, ibẹ̀ làwọn ẹ̀gbọ́n rẹ̀ níjọ́ tó lọ gbóúnjẹ fún wọn, wọ́n dìde ogun sí lẹ́sẹ̀kẹsẹ̀. ìwọ̀n kan inú wọn ru sókè, wọ́n ní ẹjẹ́ apá, àwọn kan ní ẹ má pa o, ẹjẹ́ àtà ni. àwọn kan sọ sínú kànga tí ò lómi. Mami mi ò mọ bí tán sọ ẹ́ sí. Ayé sọ ẹ́ síbì kan, ayé sọ iṣẹ́ rẹ síbì kan, ayé sọ ọmọ rẹ síbì kan. wọ́n gbàdúrà lówùrọ̀ yìí, níbo láyé bínú àwọn ọ̀tá mi bínú tán sọ mí sí. ṣùgbọ́n kànga ìlómi wo náà sọ mí sí tí ò jẹ́ kí iṣẹ́ mi ó jáde, yìí kò jẹ́ kí ayé mi ó nítumọ̀. gbogbo kànga ayé tá ayé sọ mí sí, nígbà tí wọ́n mú, wọ́n dọ́gbọ́n, wọ́n pe ewúrẹ́, wọ́n pàgùntàn, wọ́n fẹ̀jẹ̀ rẹ̀, aṣọ rẹ̀ yìí mami, aṣọ rẹ̀ wo ló ti lábà àwọn ayé lọ́wọ́ tí ọwọ́ ayé ò kàn. àwọn kan wá ní ká sọ sínú kànga ìlómi, lẹ́sẹ̀kẹsẹ̀ ó bọ́ sínú kànga. àkànga wo la gbé tí ò kún mi tá a sọ ẹ́ sí? àpáta wo ló wà nínú kànga náà tí ò jẹ́ ọ jáde? ó yá Elédùmarè ó gbé mi jáde, gbé mi jáde, sọ̀rọ̀. ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde, tògótògó, gbé mi jáde, tògótògó, gbé mi jáde, gbé mi jáde nínú kànga ayé o, kànga oṣó, kànga àjẹ́, kànga ẹlẹ́bọ̀lógún ẹ ayé gbé ọjọ́ sí tí ò jẹ́ ọ lọ, tó dá ọ dúró bí omi adágún, tán ní ibẹ̀ ló máa pín apá ayé rẹ̀ sí. Olúwa gbé ọ jáde, Olúwa gbé jáde ẹ̀gbọ́n, gbé jáde Olúwa, gbé jáde ẹ̀mí mọ́, gbé jáde, gbé jáde Olúwa, gbé jáde nínú àjàgà, gbé jáde Olúwa, gbé jáde o, gbé jáde o, sọ̀rọ̀, gbé jáde Olúwa, gbé jáde ogun, gbé jáde Olúwa, gbé jáde. ó yá máa sọ báyìí, gbé mi jáde Olúwa, gbé mi jáde ẹ̀gbọ́n, gbé mi jáde nínú àkàgà ayé, nínú kànga ẹlẹ́bọ̀lógún, nínú kànga ọ̀tá, níbi tá a ti lo òwú dúdú òwú funfun tá a ti sọ sínú omi. máa délé mọ̀ọ́tàríà ẹ̀mí má gbé síta, ogun ọ̀run gbé síta, ó yẹ gbé síta lọ́wọ́ ìgbèkùn kòkò, ó yẹ gbé síta lọ́wọ́ ìgbèkùn àjẹ́, ó yẹ gbé síta lọ́wọ́ ìgbèkùn ẹlẹ́bọ̀lógún, ó yẹ gbé síta, ó yẹ gbé síta, ó yẹ gbé síta, ó yẹ gbé síta. gbogbo kànga ayé, gbogbo kànga oṣó, gbogbo kànga àjẹ́, gbogbo kànga ibi tí ayé gbé ọ jù sínú ẹ̀, ogun ọ̀run gbé ọ síta. ó mà ṣe bẹ̀rẹ̀ ni, ó jẹ́ múra, ẹ̀mí mímọ́ gbé síta, gbé síta, gbé síta, gbé síta. gbogbo kànga tí ọ̀tá gbé ọwọ́ ṣe ọwọ́ rẹ sí, ọmọ rẹ tó ń dà ọ́ láàmú yẹn á gbé jù sínú kànga kan ni. ó rí láti ọjọ́ tó ti pẹ́ wá, ṣùgbọ́n bí wòlíì bá gbàdúrà bí wàá tó máa fi kanra mọ́ wọn, wàá tó máa fi gbèrò sọ̀rọ̀ sí wọn. ẹ̀mí mímọ́ kànga kan la gbé lù ọ́. Olúwa gbé mi jáde, gbé mi jáde, gbọ́mọ mi jáde, gbọ́kọ mi jáde, gbáyà mi jáde, gbẹ́bí mi jáde. ó yá gbé jáde, gbé jáde lórúkọ Jésù, gbé jáde lórúkọ Jésù, gbé jáde o lórúkọ Jésù, gbé jáde lórúkọ Jésù, gbé jáde. Jésù Olúwa wa. lọ́jọ́ náà màmá, àwọn kan tó kọjá, nígbà tí olùṣòwò kọjá, wọn ní ẹbí àtà, ó mà tó délé olùṣòwò, wọ́n tà á. Mami, òkùnkùn wo ló tà ọ́? ogun ilé bàbá wo ló tà ọ́? ogun ilé ìyá wo ló tà ọ́ tó tún tà ọ́ fún ọ̀tá títa? bí Yorùbá sọ pé bí ikú ilé ò bá pani, onítòde ò lè pani. ayérayé Elédùmarè, gbogbo ọ̀tá ilé tó tà mí fún ọ̀tá ìta, ó yẹ padà lẹ́yìn mi, ó yẹ padà lẹ́yìn mi, ó yẹ padà lẹ́yìn mi, ó yẹ padà lẹ́yìn mi. òkùnkùn tá tà mí fún, ogun ọ̀run rà mí padà, ó yẹ rà mí padà, ó yẹ rà mí padà. màmá yẹn sọ̀rọ̀, ó yẹ rà mí padà. bàbá yẹn dákẹ́, ó yẹ rà mí padà. gbogbo ọ̀tá ìta tá a tà mí fún, ogun ọ̀run ó yẹ rà mí, ogun ọ̀run rà mí, ogun ọ̀run rà mí lọ́wọ́ ikú òjijì. ẹ̀mí má rà mí o, ó yẹ rà mí o, ó yẹ rà mí o lọ́wọ́ àṣìta ìbọn, ó yẹ rà mí lọ́wọ́ àìrí jẹ, ó yẹ rà mí o lọ́wọ́ àìrí mu, ó yẹ rà mí lọ́wọ́ ọ̀fà, ó yẹ rà mí lọ́wọ́ ẹ̀gún, ó yẹ rà mí lọ́wọ́ èpè, ó yẹ rà mí lọ́wọ́ àìrí mu, lọ́wọ́ àìrí jẹ, lọ́wọ́ àìrí mu, lọ́wọ́ àìrí ná, lọ́wọ́ àìrọ́kọ, lọ́wọ́ àìrọ́mọ, lọ́wọ́ àìríbí, ó yá lọ́wọ́ àìrólóore. Olúwa rà mí padà, ó yá rà mí padà, ó yá rà mí padà. ogun wo ni lọ̀tá tà mí fún? Olúwa gbà mí, ó yá gbà mí, ó yá gbà mí, ó yá gbà mí. ó máa sọ̀rọ̀, orúkọ Jésù, Olúwa gbà mí o lórúkọ Jésù, Olúwa gbà mí lórúkọ Jésù, Olúwa gbà mí, ó yá gbà mí kúrò lọ́wọ́ ìgbèkùn tí a tà mí sí. oko ẹrú wo ni mo mórí ilé ètí mi ò bára mi láìrò tẹ́lẹ̀? oko ẹrú kan wà, èèyàn kan wà ńbẹ̀ yẹn, a
tà sí oko ẹrú ló dédé bára rẹ̀ ṣùgbọ́n tí ó mà ó rò pé òun lọ síbi tó dára ni ṣùgbọ́n dédé bára rẹ̀ lóko ẹrú. Olúwa rà mí padà, ó yá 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 rà mí padà. Níbi tó bára rẹ̀, níbi tí ò tẹ́ ọ lọ́rùn, ìṣòro wo ló bá láyé rẹ̀, ètò ń dayé rẹ̀ lọ́wọ́ ẹ̀, àìsàn wo la gbé sí ẹ lára, àìríjẹ wo la gbé sí ẹ lára, iṣẹ́ wo ló pò kún aṣọ nígbà tó kúrò ní Nàìjíríà tó gbà lóye bọ́lọ́ ó rò pé yóò dára ni ṣùgbọ́n inú oko ẹrú ló tún wọ̀ lọ. Ilé ò ṣe padà sí, ọ̀nà ò ṣe nà án tó dàbí ti Jósẹ́fù tá a tà sí ilé bàbá olówó. Ó yá dìde, Olúwa dìde ràn mí lọ́wọ́ o, dìde nínú oko ẹrú tí ọ̀tá mi tà mí sí. Gbé mi jáde, mú mi já gbangba, mú mi já gbangba, mú mi já gbangba. Ìṣẹ̀lẹ̀ ló yẹ tó yẹ kó ṣẹlẹ̀ kí n jáde. Ẹ̀mí má fàyè gbà, ó yá fàyè gbà, ó yá fàyè gbà, ó yá fàyè gbà. Màmá yẹn ò sọ̀rọ̀, mo ní ò fàyè gbà, ogun ọ̀run fàyè gbà, ẹ̀mí má fàyè gbà, Olúwa fàyè gbà. Jésù Kristi agbára wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbọ́ mi dáadáa. Joseph rò pé òun ti débi ayọ̀ ni ìgbà tí ìwọ náà múra ó rò pé ó ti débi ògo, ó rò pé ó ti débi àṣeyọrí láì mọ̀ wípé oko ẹrú tún dénú oko ẹrú ni, wàhálà nínú wàhálà ni, ìṣòro nínú ìṣòro. Àwọn ọ̀tá rẹ̀ rí pé wọ́n ti dẹ̀yìn lẹ́yìn rẹ̀, àwọn ti ta sóko ẹrú, àwọn ti ta Joseph, wọ́n sọ pé àwa ti pa, wọ́n náà ti jẹran ara rẹ̀, inú wọn ń dùn. Wàá tún múra sọ̀rọ̀ ara rẹ̀, ogun míì tún dìde, ogun obìnrin dìde, ogun ìyá àgbà dìde sí nínú ìrìn àjò ilé bàbá olówó, ìtọ́sí ogun ìyàwó ẹ̀. Ẹ̀mí mímọ́, ogun wo ni mo bá pàdé nínú ọ̀nà ìṣeyọrí mi? Ogun wo ni mo bá pàdé níbi iṣẹ́ mi? Nígbà tí Joseph débẹ̀, ó máa ṣe dáadáa, ọ̀gá ẹ̀ máa fẹ́ràn rẹ̀, mọ́mì wọn fẹ́ràn rẹ̀ níbi iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n lójijì ló dédé pàdé ogun tó ní ọ lára, tó lóun ò bá sinmi, òun ò ní dákẹ́, tó lóun ò bá rán ọ lẹ́wọ̀n, ó lóun ò ní sinmi. Bóyá múra, má jẹ́ ṣẹ̀wọ̀n Olúwa, má jẹ́ ṣẹ̀wọ̀n ayé o, má jẹ́ ṣẹ̀ gbogbo ìgbèkùn pátákó tí ọ̀tá dẹ sílẹ̀ láti fi rán mi lẹ́wọ̀n. Gbogbo ìgbèkùn kígbèkùn kì í ṣẹni tá ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ nìkan ló wọ ẹ̀wọ̀n. Ẹlòmíì wọ inú ẹ̀wọ̀n ògo, ló lógo ṣùgbọ́n nínú ògo rẹ̀ kò rí lò. Ó dẹ̀ máa ṣe, ó mọ̀nà àbáyọ, gbogbo nǹkan solution. Kò sọ̀rọ̀ tán bá dọ̀dọ̀ ẹ̀ tí òun solution sí, ṣùgbọ́n àti tà fún ọfà òkùnkùn ti bà á. Gbogbo ọfà òkùnkùn láyé mi ó yá fàyọ, ó yá sọ́dàdúà. Gbogbo ọfà òkùnkùn tó bà mí níbi olóore mi, gbogbo ọfà òkùnkùn tó bà mí lórí iṣẹ́ mi, èyí tó yẹ káyé máa kórìíra mi, ó yá ọ̀tá mi pàyìdà, ó yá pàyìdà, ó ní ọ̀tá rẹ yóò pàyìdà. Bẹ́ẹ̀ ni ìwé Àìsáyà sọ látẹ̀ná wá, mo sọ sáyé rẹ̀, ó bá rí àmì ṣe, ọ̀tá rẹ pàyìdà. Gbogbo ọfà ìlú ẹ̀wọ̀n, gbogbo ọfà àhámọ́, gbogbo tá a gbé ọdẹ, tògótògó, Olúwa ṣẹ́gun fún, Olúwa ṣẹ́gun fún. Àwọn olóyè sọ pé bàbá wa ṣẹ́gun, bàbá wa ṣẹ́gun, wá ṣẹ́gun fọmọ rẹ yìí, wá ṣẹ́gun fọmọ rẹ yìí, bàbá wa ṣẹ́gun, Olúwa ṣẹ́gun fún, òye ṣẹ́gun fún, òye ṣẹ́gun fún nínú ilé, nínú àjò ní gbogbo ibi tó dé, níbi tí a ti tà ọ́ fún ọ̀tá, níbi tí a ti tà ọ́ fún òkùnkùn. Elédùmarè ó yá tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, alágbára tú sílẹ̀, ọgọ́rùn tú sílẹ̀, tú sílẹ̀, túmílẹ̀, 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 ẹ̀mí mímọ́, túmílẹ̀, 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 ó Jésù, túmílẹ̀, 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 ogun túmílẹ̀, túmílẹ̀, nílẹ̀, nínú àhámọ́ tí ayé sọ mí sí, nínú ìgbèkùn tí a ti kó bá mi, níbi iṣẹ́ tí a ti kó bá mi, ní owó tí a ti kó bá mi, ní owó ọkùnrin tí a ti kó bá mi, lọ́wọ́ obìnrin tó ti kó bá mi, lọ́wọ́ ọ̀rẹ́ tó ti kó bá mi, tó ti sọ ẹ̀dẹ̀dùn ara rẹ̀. Olúwa tú ẹlẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, ọkùnrin tú sílẹ̀, lórúkọ Jésù tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, lórúkọ Jésù tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, lọ́wọ́ àdé tú sílẹ̀, lọ́wọ́ oṣó tú sílẹ̀, lọ́wọ́ àfa, lọ́wọ́ pásítọ̀, gbogbo agbára tó fi mi rí, gbogbo agbára tó gbé mi sínú ìkùnkùn, gbogbo agbára tó gbé mi sínú àjèjì, gbogbo agbára tó gbé mi tó fòrú bà tèmi jẹ́, agbára tó ṣòro tó fàfọ̀ṣẹ bá ayé mi jẹ́, ó yá dìde tú mi sílẹ̀. Gbogbo ohun tí ọ̀tá ná mi fún mi gẹ́gẹ́ bí ìṣòro lẹ́nu, Olúwa ó yá sọ́dọ̀fọ̀, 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 sọ́dọ̀fọ̀.
Jésù Kristi agbára wa. Mami o lè ṣàmì, mo ló lè ṣàmì. Joseph ò tún tẹ̀síwájú nínú ìrìnàjò ẹ̀, a tún gbé e lọ sínú ọgbà ẹ̀wọ̀n. Mami a ti sọ ẹ́ sínú àhámọ́. Àìmọye tó lọ lóyìnbó 18 years lélẹ̀ kò tí ì padà wálé. Ẹlòmíì òbí rẹ̀ ti kú nílé kò lè padà. Ṣùgbọ́n kó lè máa rí ìwé ìgbélú gbà ni. A dẹ̀ sọ sínú àhámọ́ ayé gbọ́ wá gbàdúrà. Gbogbo àhámọ́ tá a gbé Joseph sí, mami nígbà tó dénú túbú, a tún yí oyè rẹ̀ padà. Kò rí njẹ́ ń bẹ̀, ó tún ṣe bí ọba. Gbọ́ mi, má ṣì mí gbọ́. Gbogbo ipò tó wà lẹ́ni tí ò tẹ́ ẹ lọ́rùn yẹn, òkè ìṣòro bíi ti Joseph tá a sọ sínú túbú, gbogbo Tinubu wà, gbogbo túbú wáyé. Ẹ̀mí mi má ṣí mi ẹ̀ sílẹ̀ o. A sọ Pétérù àti Sáílà náà síbẹ̀, wọ́n gbàdúrà, wọ́n ní ilẹ̀ túbú ṣe mì títì látẹ̀ní lọ. Ogun ọ̀run dá sí ọ̀rọ̀ mi, Jésù dá sí ọ̀rọ̀ mi. Gbogbo ibi tí mo bá rà mí, gbogbo ọgbà tí mo bá rà mí, gbogbo ìsàlẹ̀ odò tí mo bá rà mí, gbogbo ọ̀dọ̀ ìyá àjẹ́ tí mo bá rà mí, aláwo lò ńlá tí ẹlẹ́yẹ ń lé ọ, òyà lé ní gan, òyà tú mi sílẹ̀, darapọ̀ mọ́ mi, Olúwa tú mi sílẹ̀, òyà o dìde tógun, dìde tìjàtìdá, dìde nínú agbára rẹ kó wá gbé ìjọba, òyà o dìde, Olúwa dìde nínú agbára rẹ, dìde o sọ̀rọ̀, dìde nínú agbára rẹ kó wá gba ìjọba, Olúwa dìde, dìde Olúwa dìde, ogun ọ̀run o dìde, ẹ̀mí mímọ́ dìde, alágbára dìde kó wá gba ìjọba, ó yá dìde o dìde, Olúwa dìde, ẹ̀mí mímọ́ dìde kó wá gba ìjọba, lórúkọ Jésù kó wá gba ìjọba, ó yá o tó wá gba ìjọba, kó wá gba ìjọba, Olúwa kó wá gba ìjọba, Olúwa kó wá gba ìjọba, ẹ̀mí mímọ́ kó wá gba ìjọba. Wọ́n gbàdúrà, ọwọ́ kan tó gbé mi jù sínú túbú, ẹ̀mí máa darí ọwọ́ kan sí mi kó gbé mi jáde. Ọwọ́ kan ló sọ Dáníẹ́lì sínú kìnìún, ṣùgbọ́n ọwọ́ mìíràn bá pàdé ńbẹ̀ ó gbé jáde. Ó yá náwó agbára rẹ kó fi gbé mi jáde nínú túbú ayé, gbé mi jáde lọ́wọ́ ọ̀tá alẹ́mọ́lẹ́. Ó yá ọwọ́ ọ̀run gbé jáde láti inú kànga ìlómi. Ó dé ilé olówó, ó tún padà sínú kànga ibùdádúró. Ta ló dá ọ dúró látẹ̀ní lọ? Mo wí bí wòlíì, tó o bá rí àmì ṣe, ó yá ọgbọ́n ọ̀hún tú ọ sílẹ̀, mo ní àtú ọ sílẹ̀, lórúkọ tí bàbá àtú ọ sílẹ̀, lórúkọ tí ọmọ àtú ọ sílẹ̀. Ilẹ̀kùn túbú ó yá kó ṣí, Ọlọ́run ìpè ó yá tú sílẹ̀, tú sílẹ̀ lọ́wọ́ oṣó, tú sílẹ̀ lọ́wọ́ àjẹ́, tú sílẹ̀ lọ́wọ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ó yá o tú ọ sílẹ̀, ìwọ tó ríṣẹ́, Olúwa títú ọ sílẹ̀, ìwọ tó rọ̀kọ́, Olúwa títú ọ sílẹ̀. Ó yá o tú sílẹ̀, ẹ̀mí mọ́ tú sílẹ̀ nínú ìgbà, tú sílẹ̀ lọ́wọ́ ọ̀tá, tú sílẹ̀ bàbá yẹn, tú sílẹ̀ màmá yẹn, tú sílẹ̀ àǹtí yẹn, tú sílẹ̀ ọ̀nkùnrin, tú sílẹ̀ ọ̀dọ́ yìí, tú sílẹ̀ ewé yìí, tú sílẹ̀ Olúwa tú sílẹ̀ iṣẹ́ rẹ̀, tú sílẹ̀ ẹ̀mí mọ́. A tú ọ sílẹ̀ lórúkọ ti bàbá, mo ní a tú ọ sílẹ̀ lórúkọ ti ọmọ, a tú ọ sílẹ̀ lórúkọ ti ẹ̀mí mọ́. Gbogbo ìgbèkùn oṣó, gbogbo ìgbèkùn àjẹ́, gbogbo ìgbèkùn ọlẹ́bọlógún nínú oṣù tuntun tó wọ̀ yìí tí ayé ti dè ọ́ mọ́, mo ní a tú ọ sílẹ̀, ó yá tú ọ sílẹ̀, togotogo a tú ọ sílẹ̀, tàyànmọ́ a tú ọ sílẹ̀. Jésù náà agbára wa. Ìṣẹ̀lẹ̀ mọ́mì, àwọn olórí agbọ́tí àtàwọn ènìyàn mọ́rin yìí wọ́n wá kó ẹjọ́ bá Joseph. Mọ́mì láàrin ọdún méjì ayé rẹ̀ sì ti wà bákan náà. Olúwa ṣàánú mi, ó ti pẹ́ tó tí wọ́n yóò padà wá, ẹ̀mí mímọ́, ó ti pẹ́ tó wọ́n ní ìrètí pípẹ́ a máa fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Olúwa ti tákòkò, ó yá sáré gbàdúrà ẹ̀ mọ́mì, ó ti tákòkò báyìí. Olúwa dá sọ̀rọ̀ ayé mi, ó yẹ dá sí, Olúwa dá sí, rántí mi nínú ìjọba rẹ, Olúwa dá sí, ogun ọ̀run dá sí, ó yẹ dá sí, lórí ọlórí jẹ, lórí mímu, lórí níná o, lórí
iṣẹ́ rẹ Olúwa dá sí ogun ọ̀run dìde ó yẹ dá sí ogun ọ̀run dé ó yẹ dá sí ó yẹ dá sí ó yẹ dá sí ó yẹ dá sí ẹ̀mí mímọ́ dá sọ̀rọ̀ ayé mi dá sọ̀rọ̀ iṣẹ́ mi dá sọ̀rọ̀ ọmọ mi dá sọ̀rọ̀ ọkọ mi ó yẹ dá sí o ò tí ì pé ní ṣe dá sí ṣùgbọ́n sọ fún ó ní kó dá sí ogun ọ̀run wọ̀ ó yẹ dá sí ó yẹ dá sí ó yẹ dá sí iṣẹ́ mi ẹ̀mí mọ́ dá sí ó yẹ dárí mi ó yẹ dá sí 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 ó yẹ yípo ó yẹ yípo ó yẹ yípo ó yẹ yípo ó yẹ finá yípo finá yípo finá yípo finá yípo ìgbé ayé mi lórí iṣẹ́ mi lórí ọmọ mi lórí aya mi lórí ẹgbẹ́ mi ó yẹ yípo lórí Yorùbá Nation ó yẹ yípo lórí Sunday ó yẹ yípo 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 ogun ọ̀run ẹ darapọ̀ mọ́ wa ẹ darapọ̀ mọ́ wa ẹ̀yin ogun ọ̀run o ẹ darapọ̀ mọ́ wa o mo ní ẹ darapọ̀ mọ́ wa ẹ darapọ̀ mọ́ wa ẹ̀yin ogun ọ̀run o ẹ darapọ̀ mọ́ wa o ẹ̀yin ogun ọ̀run o ẹ darapọ̀ mọ́ wa ẹ darapọ̀ mọ́ wa Olúwa darapọ̀ mọ́ wa ayẹyẹ darapọ̀ mọ́ wa ogun ọ̀run darapọ̀ mọ́ wa alágbára darapọ̀ mọ́ wa o darapọ̀ mọ́ wa oyá darapọ̀ mọ́ wa Jésù náà agbára wa wàá tún gbàdúrà a ṣe fẹ́ dé orí ìkóta tí à ń lọ gan ni báyìí nígbà táwọn rántí Jósẹ́fù tó jáde mami ó dojú agbégun kẹ́tẹ́kẹ́tẹ́ láti wákàtí lọ Olúwa gbé mi lókè ọ̀tá mi Olúwa gbé mi lórí ọ̀tá mi téńté tó gbọ́ lórí ẹ̀ òun ni gbé mi lórí ọ̀tá mi téńté Olúwa gbé mi lórí àwọn ọ̀tá mi gbé mi lórí àwọn ọ̀tá mi gbogbo ọ̀tá ilé ni má dẹ̀ gbogbo ọ̀tá ilé bàbá mi ó yá gbé mi lówó lórí ó yá gbé mi gòkè gbé mi gòkè gbé mi gòkè gbé mi gòkè ó yá sọ̀rọ̀ gbé mi gòkè gbé mi gòkè òkè ayọ̀ òkè ìdùnnú òkè ìgbéga òkè ìyípadà ó yá òkè orí gbé mi gòkè gbé mi gòkè gbé mi gòkè iṣẹ́ mi bàbá mi gòkè aya mi ó yá gbégun bàbá gbégun bàbá gbégun bàbá gbégun bàbá òkè ògo òkè ayọ̀ ó yá tí kì í jábọ́ ó yá gbé mi wọ̀ yàrá ògo gbé mi wọ̀ bẹ̀ yàrá ọdún gbé mi wọ̀ bẹ̀ ó yá màmá yìí sọ̀rọ̀ báyìí Olúwa bí wàá wọ̀ bẹ̀ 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 yàrá ògo yàrá àṣeyọrí ó yá kẹ́tẹ́kẹ́tẹ́ wo bí wàá gùn bí wàá gùn bí wàá gùn bí wàá gùn gbé wa gùn ẹ̀mí máa gbé wa gùn ogun ọ̀run gbé wa gùn gbé wa gùn gbé wa gùn alágbára gbé wa gùn ogun ọ̀run gbé wa gùn Olúwa gbé wa gùn Jésù gbé wa gùn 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 ogun ọ̀run gbé wa gùn Jésù Kristi agbára wa àmín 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 lórúkọ Jésù ẹ jẹ́ n dúró mẹ́ kí n ṣàlàyé àwọn bí ọ̀tá ṣe ń fi ayé ènìyàn ṣòfò hallelujah jẹ́ kí n ṣàlàyé díẹ̀ tí àwọn ọ̀tá ń fi ayé ènìyàn tàbàlà òkùnkùn kí ni à ń pè ní òkùnkùn ohun tó dúdú bí àwọn aṣọ wọ̀nyí òun là ń pè ní òkùnkùn òkùnkùn bá bo ènìyàn mọ́lẹ̀ mami bàbá wàá rí pé òun lajú lóòótọ́ òun kí alágbájá ṣùgbọ́n òun ò lè rírí ẹrí ọ tán bá ro irin sí ọmọ mi tó bá kù díẹ̀ kan mu díẹ̀ lọ́wọ́ ayé àfọkùnkùn bò ẹni ayé bá fọkùnkùn bò ìmọ̀ àrọ́nà ń wọ̀ ojú oorun ojú ayé ìwọ tá a fi òkùnkùn bò Bíbélì sọ pé ó ní ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó tí òkùnkùn ayé ò ní borí ẹ̀ òkùnkùn ò ní borí ẹ̀ lórúkọ Jésù mo lókùnkùn ò ní borí ẹ̀ òkùnkùn ò mà ní borí ẹ̀ òkùnkùn ò borí rẹ̀ rí ṣùgbọ́n òkùnkùn jẹ́ ń tó lágbára púpọ̀ láyé ẹ̀dá àwọn ọ̀tá máa lo àwọn oríṣiríṣi nǹkan láti fi òkùnkùn bá ènìyàn jà gbọ́ ohun àkọ́kọ́ ni pé bábá ní aṣọ àgbà ń bẹ lọ́rùn rẹ̀ gbọ́ mi dáadáa ṣebí ìyẹ́ láṣọ àwọn àgbà tí wọ́n pè láwọn àgbà ìyẹ́ ni ìyẹ́ adìyẹ fẹ́dà ni olóńpẹ̀ láṣọ àgbà bábá ní aṣọ àgbà máa ń bẹ lára lágbájá mami kò sí ohun tó kù tí ènìyàn yẹn fẹ́ ṣe nínú rẹ̀ kò sọ àwọn tó bá lè gbàdúrà dáadáa tá bá kojú kọ ogun yìí máa ṣe ṣùgbọ́n èyí tí ó bá lọ gbàdúrà kò jẹ́ kó gbóná kó tutù ogun mi àti bọ́ lúru ẹni bẹ́ẹ̀ pàṣẹ gbàdúrà yóò Olúwa gbogbo ọfà òkùnkùn wo ló bà mí ọfà òkùnkùn wo ló bà iṣẹ́ mi ọfà wo ló bà ìyá mi èyí tá yóò fi rí àwa ọmọ látẹ̀ní lọ fìmọ́lẹ̀ sí ìwọ náà wí bẹ́ẹ̀ o
Olúwa gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà ìdádúró, gbogbo ọfà má wọrí, gbogbo ọfà má ráyọ̀, gbogbo ọfà wà bákanná, ó yá ogun ọ̀run dìde dìde, tàmálẹ̀ tàmálẹ̀ tàmálẹ̀, Olúwa tàmálẹ̀ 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 tàmálẹ̀, alágbára tàmálẹ̀, ogun ọ̀run tàmálẹ̀ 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 tàmálẹ̀, wọ ilé o, ilé bàbá yìí tàmálẹ̀, wọ ilé ìyá yìí tàmálẹ̀ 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 tàmálẹ̀, ìmọ́lẹ̀ ó tàn báyìí, ó ti tàn, ó ti tàn, ó ti tàn, ó ti tàn. Olúwa Olúwa o ṣeun, hallelujah. Nígbà tó o bá tí ayé rẹ ò tàn mọ́lẹ̀ nínú àwọn ibi tí a bá ti fòkùnkùn sí ẹ̀ máa ṣọ tí wọ́n pè láṣọ eégún, ẹ̀kú eégún. Nínú ọdún yìí ẹ jẹ́ ń ṣàṣírí kékeré kan fún ọ. Èèyàn kan ìyá kan mà ní eégún ni wọ́n bọ nínú ìlú wọn. Ẹ̀yin ará Abẹ́òkúta ẹ má bínú o. Abẹ́òkúta nìyá yẹn ó dẹ̀ lọ máa ń raṣọ fún àwọn egúngún yẹn lọ́dọọdún. Ní wishes lọ́kàn rẹ̀ pé kó ba lè rọ́nà lọ. Ṣùgbọ́n nínú aṣọ tán bá ti rán yìí, nínú rẹ̀ làwọn kan bínú ẹ̀ wọ́n máa tún gba aṣọ yẹn ọrùn egúngún yẹn. Wọ́n á dẹ̀ lọ fi sàsí pé bí rìkìtì báyìí laṣọ eégún, ènìyàn kan kì í mẹ́ni tí ń bẹ lábẹ́ tòǹbòlò. Ọ̀rọ̀ ńlá wà mẹ́, mi ì ní kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n mami wọ́n á mú aṣọ egúngún, wọ́n á mú ewé àlùpàídà, wọ́n á mú alágẹmọ, wọ́n á mú pọ̀, wọ́n á pe lágbájá ọmọ lágbájá níbikíbi tó ayé pé àti àyànmọ́ rẹ padà, ayé rẹ̀ bá dàrú. Bá gbàdúrà, ta ló laṣọ àgbà lé mi lórí, ta ló laṣọ egúngún lé mi lórí? Ẹ̀mí mímọ́ ó yá fi iná gbà mí lóru yìí, ó yá bọ̀dànù bọ̀dọ́nù bọ̀dànù bọ̀dọ́nù, ó jẹ́ gbàdúrà. Gbogbo aṣọ egúngún tá a fi bo iṣẹ́ mi, gbogbo aṣọ egúngún tá a fi bo ìyá mi, ó jẹ́ ṣàmì kó máa tẹ àmì àbí lọ́fẹ̀ẹ́ ni kó máa tẹ̀. Gbogbo aṣọ egúngún ayé, gbogbo aṣọ egúngún òfò, gbogbo àlùpàídà, gbogbo alágẹmọ tó ní ìjọ tí alágẹmọ bá láṣọ ní máa ń gbà, ìjọ obìnrin bá rí nǹkan oṣù rẹ̀ ní máa fún láṣọ. Gbọ́ tán ti gbáre rẹ dànù. Olúwa tú ọ sílẹ̀, tú ọ sílẹ̀, tú ọ sílẹ̀. Ó yá gbogbo ìgbèkùn náà kó já dànù, ó yá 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 já dànù. Gbogbo aṣọ àgbà, gbogbo aṣọ egúngún, ó yá o lára rẹ finá gbé, finá jó, finá jó, finá jó, finá jó, ogun ọ̀run finá jó, alágbára finá jó, ẹ̀mọ́ finá jó, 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 aṣọ egún finá jó, aṣọ àgbà finá jó, ìkọ́ṣù ó yá o Jordan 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 Jordan. Jésù náà Olúwa wa, mo ní Jésù náà Olúwa wa, ó lè tẹ́ lọ́fun. Mo dẹ̀ ń tú àṣírí ogun fún ọ. Mọ́mí rántí pé it's not easy for someone to be láti máa dá oorun mọ́jú láti jẹ́ kó gbàdúrà. Wá gbàdúrà tó nítumọ̀. Sọ lẹ́ẹ̀kan sí mọ́mí. Ènìyàn náà ni èmi náà tí iṣan tí ẹ̀jẹ̀ rọ̀rìn nínú fèèní ẹ̀. Ṣùgbọ́n torí pé a ti fún mi ní okun àti agbára láti gbàdúrà. Látẹ̀ní lọ ò ní jábọ́ lórí àkàbà ìṣògo. Mo gbàdúrà ilé rẹ iná ò ní wọ bẹ́ẹ̀, ebi ò ní pa ọ́, ebi àjàkálẹ̀ ò ní wọlé ẹ̀. Nígbà tá a bá ní ìbáṣepọ̀ a máa ń sùn ni, a bá fẹ́ sun wọn máa sùn ni. Lórúkọ Jésù ayé ò ní dá ẹ sunrun ikú, ó ò ní sunrun àìsàn. Ní gbogbo ibi tó o bá dẹ̀ láyé àìsàn ò ní gbé ẹ dè. Gbọ́ dáadáa, mo ní àìsàn ò ní sún ọ mọ́lẹ̀. Àìsàn ni nígbà téèyàn bá fẹ́ bímọ, ẹ̀yin màmá ẹ máa bẹ̀rẹ̀ ni, wọ́n á kẹ́sẹ̀ pọ̀ wọ́n á tó fi bímọ, ẹlòmíì á bẹ̀rẹ̀ á bímọ lẹ̀. Látẹ̀ní lọ ayé ò ní sọ, a ò ní gbapá rẹ, a ò máa ní gbẹ́sẹ̀ rẹ, a ò ní dè ọmọ bẹ́ẹ̀dì. Nígbà tó bá wá fẹ́ jẹun ọmọ, ènìyàn máa ń jókòó jẹun ọmọ ni. Ó yá lọ jẹun ọmọ, lọ jẹun ọmọ, lọ jẹun ọmọ. Grandpa yẹn, grandma yẹn, ẹ lọ jẹun ọmọ, ẹ lọ jẹun ọmọ, ẹ jẹun ọmọ, ó yẹ jẹun ọmọ. Ẹ fò sókè, ẹ kú fún ayọ̀, ẹ kú fún ayọ̀ nítorí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró. Ògo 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 ní fún bó rẹ. Mọ́mí sún gbàdúrà yìí. Olúwa nígbà tán bá fẹ́ bà tènìyàn jẹ́, hallelujah, aṣọ àgbà nìyẹn, aṣọ egúngún nìyẹn, aṣọ àwọn ẹlẹ́bọlógún nìyẹn. Wọ́n á dẹ̀ gbà lára ẹ̀. Gbọ́ èèyàn kan rèé o nínú ìrìn àjò ayé tiẹ̀, wọ́n dẹ̀ lọ ra ẹyẹlé. Nígbà tán mẹ́yẹlé yẹn, wọ́n tú gbogbo aṣọ ẹyẹlé yẹn, wọ́n wá sólẹ̀, wọ́n ní lágbájá ọmọ lágbájá aṣọ sí kolobo lẹ́ni kó máa látẹ̀ní lọ. Ó dijọ́ tí ẹyẹlé ìbára aṣọ funfun
gbọ́ tó bá kú tògótògó tó kú tí ò ráṣọ wọ̀ tí gbogbo gbọ́ nígbà tán bá wá ṣe yẹlé yẹn òtútù àwa lù ú pa wọ́n gbàdúrà gbọ́ ta ló gbaṣọ yìí lọ́rùn mi ta ló gbaṣọ àyànmọ́ mi ta ló gbaṣọ ògo tí mo gbé wá tó ní káyé mi ó dàrú ó yá ẹ̀mí mọ́ gbaṣọ mi fún mi padà ó yá gbàdúrà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo aṣọ ògo àṣàmọ́ mi táyé gbà tá a falùmọ̀kọ́rí yà tá a gbà níbi oúnjẹ tá a gbà níbi ìrìndí òru ó yá dápadà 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 aṣọ ògo gbàmí o gbé fún mi gbé fún mi ó yá o gbé fún mi gbé fún mi ayáde gbé wọ̀ mí gbé wọ̀ mí gbé wọ̀ mí gbé wọ̀ mí aṣọ ògo aṣọ ayọ̀ aṣọ ìdùnnú ó yá o aṣọ àwọ̀rí ó lá o ogun ọ̀run dìde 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 gbàmí o nawọ́ rẹ̀ gbé jáde ó yá o aṣọ òfin aṣọ ogun aṣọ ìyẹlẹ ó yá o táyé gbà lára mi ó yá o dápadà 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 Jésù dápadà ẹ̀mí mọ́ dápadà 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 Jésù Kristi Olúwa wa mo sọ àṣírí fún ọ ó lè dàbí ẹ̀fẹ̀ ṣùgbọ́n mi ò ṣẹ̀fẹ̀ o mo ń gbàdúrà fún ẹ lákòókò yìí ni mo máa ń gbàdúrà gidi gan ni mo máa ń sọ tèmi fún ọ mami àti gba ẹ̀mọ́ yọ sẹ́yìn ṣùgbọ́n ìtọ́lọ́run fi lé wa lọ́wọ́ lẹ́ni pé ó ṣẹ́gun ọ̀tá rẹ ó ṣẹ́gun ọ̀tá rẹ kí ló fẹ́ fi ṣẹ́gun ẹ̀ ò kì í ṣe ti mọ́tò tó níyẹn kì í ṣe ti ìrìn tó níyẹn ṣùgbọ́n ó gbúdọ̀ ṣẹ́gun ẹ̀ kó bá lè láyọ̀ kó bá lè lógo kó bá lè request anything from God and God will do it immediately God will do it in the perfection bẹ́ẹ̀ ni kò fi ènìyàn kankan lẹ̀ láti má dá lóhùn àdúrà lálẹ́ yìí lórúkọ Jésù ògo rẹ ò ní wọ́ mi mo lóò ní sọnù wàá tún gbàdúrà yìí hallelujah sáré tó gbàdúrà yìí òkùnkùn jẹ́ nǹkan tó burú jù Bíbélì sọ pé nígbà téèyàn sùn iye rẹ̀ ti rá nìyẹn gbọ́ a lè ra ọ níyè lẹ́ni Olúwa ṣí ọ níyè padà iṣẹ́ rẹ kó bẹ̀rẹ̀ owó rẹ kó bẹ̀rẹ̀ ògo rẹ kó fọhùn káàkiri ayé wá gbàdúrà mami gbogbo agbára tó ń dá mi dúró tí ò jẹ́ ń lọ ayérayé fi náà nu wọ́n dànù fi náà nu wọ́n dànù ogun ọ̀run fi náà nu wọ́n dànù ẹ̀mí má fi náà nu wọ́n dànù ẹni tó mọ̀ tó tún fẹ́ fẹjọ́ rẹ̀ sùn ó yá finá bẹ́wò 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 ẹni tó fẹjọ́ rẹ̀ sùn lọ́wọ́lọ́wọ́ báyìí èyí tó fẹjọ́ rẹ̀ sùn àwọn ẹlẹ́yẹ èyí tó sọ gbé rẹ̀ sùn oṣó èyí tó fẹjọ́ rẹ̀ sùn àwọn ìkà èyí tó sọ fún wòlíì èyí tó sọ fún pásítọ̀ lórí ọ̀rọ̀ ayé mi ó yá gbiná dànù ó yá gbiná dànù ẹni tó lọ́rọ̀ àti ohun ọ̀rọ̀ rẹ̀ Olúwa jẹ́ gbiná dànù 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 gbí o gbiná dànù gbiná dànù gbiná dànù ẹ̀mí mọ́ gbiná dànù gbiná dànù gbiná dànù gbiná dànù gbogbo irúgbìn gbogbo sọ gbogbo àjẹ́ lẹ́bọ̀lọ́gbọ̀n ó yá wo gbiná dànù ojúbọ yín gbiná dànù gbiná dànù gbiná dànù ojúbọ sọ ojúbọ àjẹ́ gbiná dànù gbiná dànù gbiná dànù gbiná dànù gbiná dànù Jésù Olúwa wa a ti mú fọ́tò ẹlòmíràn àwòrán Ọlọ́run mi wàwòrán mi o mo fẹ́ ṣe rere àwòrán o ò tí gbọ́ àwòrán ohun tí wọ́n pè láwòrán mádàlí sátálì mọ̀tálíà àwòrán jẹ́ olómìdán ènìyàn ẹni tó rẹwà àwa mú àwòrán rẹ̀ bàbá àti máwòrán tiẹ̀ náà àti mú òwú dúdú òwú funfun wọ́n ti dìpọ̀ wọ́n ti bu òrí sí wọ́n wá mú lórí àpáta wọ́n wá lọ gbókúta lé síbẹ̀ wọ́n ní odijọ́ tó bá gbára rẹ̀ ìwọ́ráwòrán tí ń sọ̀rọ̀ tó ní ìjọ yí okùn kúrò lórí mi ó tọ́jú ẹ̀ sáré jù mẹ́ mo gbàdúrà ìwọ tá a ti dè mọ́lẹ̀ ìwọ tá a ti faṣọ àgbà dè ìwọ tá a ti faṣọ ojúkorojú táyé gé lọ látẹ̀ní lọ mo ní ìyá yẹn dẹ̀ ṣe kí ni aṣọ tó rà fún àwọn eégún inú rẹ̀ náà ti ń mú nínú ẹ̀ tá a fi ń dì máwòrán gbọ́ gbogbo gbàdúrà fún wa parí orúkọ Jésù ibo làwòrán mi ti wọ̀ ṣùgbọ́n tí mi ò tí ì dé ibo làwòrán mi ti dé ṣùgbọ́n tẹ́sẹ̀ mi ò tí ì tẹ̀bẹ̀ táyé ti mú tí wọn ò ní náà fẹ́ jẹ́ kí n kọjá mbẹ̀ Olúwa tú mi sílẹ̀ Olúwa gbà mí lọ́wọ́ gbogbo aṣọ òṣì gbogbo lọ́wọ́ aṣọ ọ̀fọ̀ gbogbo lọ́wọ́ aṣọ ìbànújẹ́ ó yá gbà mí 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 ó jẹ́ sọ̀rọ̀ ó yá gbà mí ó yá gbà mí ó yá gbà mí ó
ó yá gbà mí, ó yá gbà mí lọ́wọ́ ìgbèkùn ṣó, ìgbèkùn àjẹ́, ìgbèkùn ẹlẹ́bọ̀lọ́gùn, ó yá gbà mí, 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 ó yá gbà mí. Jésù Olúwa wa, àìmọye iṣẹ́ ẹ̀tẹ́ afaṣọ Jósẹ́fù yá, ẹ̀mí mímọ́ ó yá o, gbogbo aṣọ ẹ̀tẹ́ lára mi, gbogbo aṣọ òkùnkùn lára mi, èyí tí wọ́n kò mọ̀ ṣùgbọ́n tí kò jẹ́ kó lọ. Olúwa fàánú gbà mí, ó yá o, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ó yá o, lórí ọmọ, Olúwa ṣàánú rẹ̀, lórí jíjẹ ṣàánú rẹ̀, lórí níná ṣàánú rẹ̀, ogun ọ̀run ṣàánú rẹ̀, ṣàánú rẹ̀. Ó jẹ́ sọ̀rọ̀ gbogbo wo láti gbaṣọ lára rẹ̀. Èèyàn kan wà níbẹ̀ yàtọ̀ ń rìpítì ọ̀rọ̀ yẹn fún mi. Jésù náà agbára wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó gbọ́ eléyìí, gbọ́ mi dáadáa. Nígbà tí ayé lọ ra alábàáhùn tá a dégi mọ́ láyà tá a gbé sílẹ̀, wọ́n ní ó dìgbà tí alábàáhùn yẹn bá lọ kógo rẹ̀ tó fọ́hùn. Tapá ti tẹ ẹsẹ̀ alábàáhùn á jáde, á tó fìnà pọn nídìí. Alábàáhùn á máa sọ́ǹgù pé báwo ni okùn yẹn ṣe máa wọnú ìdílé òun. Má dìkú báílíkà sẹ́ńdàbà tí kò sì sí ẹni tó jí. Ó lágbára bàlíkà sẹ́ńdàbà. Wá pariwo, Olúwa lórí ìkúta tí mo délé ní ohun tí mo gbọ́ nìyẹn pé ó máa lágbára o. Wá pariwo gbogbo agbára ilé bàbá mi, agbára ilé ìyá mi, èyí tó ń yọ ìpín àti àyànmọ́ mi lẹ́nu tí ò jẹ́ ń lọ. Ogun ọ̀run fún wọn ṣẹlẹ́yà jọ̀ọ́. Ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀. Gbogbo ogun tó dá ọdún tó lóòní lọ, gbogbo ogun ilé bàbá rẹ̀, gbogbo ogun ilé ìyá rẹ̀, gbogbo ogun tó sọ pé òun táyé, ẹ̀mí mímọ́ o, ó yá dá padà, ó yá dá padà. Dá wọn padà fún mi o, dá wọn padà fún mi o. Gbogbo irúgbìn oṣó, irúgbìn àjẹ́ o láyé mi, Olúwa dá padà fún, ó yá dá padà fún. Bíbélì sọ pé omi kún ọ̀sà wọ́n dàpọ̀ mọ́ òkun ibi tó mú wa ló mú padà sí. Gbogbo ipá òkùnkùn, gbogbo ipá ayé, gbogbo ipá oṣù, gbogbo ipá ẹlẹ́bọ̀lọ́gùn, ó yá ogun ọ̀run sọ́dọ̀ fún, ó yá sọ́dọ̀ fún, ó yá sọ́dọ̀ fún. Mo ti di dágunró, mi ò ṣe jẹ, mo ti dèrò ọ̀nà, iná ò gbọ́dọ̀ jó mi, mo ti dọmọ Ẹlẹ́dùmarè, ayé ò gbọ́dọ̀ kàn mí. Ó yá sọ̀rọ̀, Olúwa dìde, tógúntógún dìde o, tìjàtìjà. Ó yá o, Olúwa tú mi sílẹ̀, tú mi sílẹ̀, ó yá o, tú mi sílẹ̀. Gbogbo agbára láyé tìrẹ ni. Ó ní àti fún mi ní orúkọ kan, lórí orúkọ Jésù, kí gbogbo ikún kó máa wólẹ̀, kó ba lè jẹ́wọ́ rẹ̀ lólúwa tó lùgbàlà. Màmá yẹn ṣé o ti ń sùn ni? Ó jẹ́ ṣàmì tó nítumọ̀. Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí. Ó yá máa ṣàmì. Ìyìn ṣe sọ ju ìrírí bẹ́ẹ̀ lọ. Bí ẹ tó bá dà kókó kan tá a bá tó ráyè, tá a bá dé látàgé ojú tá a fẹ́ lọ lọ́la, a máa gbàdúrà. Ó yá gbalé ká tó máa lọ. Olúwa, a ti ń lọ lénìí nínú oṣù kìíní, oṣù kọkànlá, wáànì mẹ́ta ni, wáànì kìíní, méjì papọ̀, ó jẹ́ 5. Wá sọ di pé oṣù kìíní sí ìkejì. Mo gbàdúrà wá sọ fún Ọlọ́run, Olúwa dá sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Olúwa jẹ́ káwọn ènìyàn bí ká rí pé ìwọ ni mo sìn. Bẹ́ẹ̀ ni wọ́n rí pé Mósè ni Mósè sìn. Wọ́n rí pé bàbá Ábúráhámù bẹ́ẹ̀ ni bàbá yẹn náà ló sìn. Wá pariwo, Olúwa, ohun tí màá fi wọ̀n, ohun tí mo fi wọ̀n, ohun tí mo fi wọ̀n, ẹ̀mí mímọ́ máa ń ba bẹ̀ jẹ́. Olúwa, gbogbo ohun tí mo fi ń wọ̀n, gbogbo ohun tí mo fẹ́ fi rìnrìn àjò tó kù kí 2021 ni ó parí. Olúwa má jẹ́ ó dìbàjẹ́, ogun ọ̀run má jẹ́ ó dìbàjẹ́, ó yá má jẹ́ ó dìbàjẹ́. Ó jẹ́ sọ̀rọ̀, ogun ọ̀run má jẹ́ ó dìbàjẹ́, ẹ̀mí mímọ́ má jẹ́ ó dìbàjẹ́, má jẹ́ ó dìbàjẹ́. Ó yá tú mi mọ́, ó yá tú mi mọ́, ó yá tú mi mọ́, ó yá tú mi mọ́. Wó mi palẹ̀, tú mi mọ́, tú mi mọ́, tú mi mọ́, tú mi mọ́, tú mi mọ́. Ẹlágbára, tú mi mọ́, ẹ̀mọ́, tú mi mọ́, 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 tú mi mọ́. Alágbára, tú mi mọ́. Ẹ̀yà o, ìgbèkùn lórí rẹ kó dasán, ìgbèkùn àjẹ́, ìgbèkùn ẹlẹ́bọ̀lọ́gùn tá a ṣe sí ọ lóru o, kó jẹ sán, kó dasán, tó fọ ọfà tó tọ́jú oorun wọnú ayé rẹ. Mo ní kó jáde, mo ní kó jáde, mo ní kó jáde. Àìríṣẹ́ rẹ ó yẹ kó dópin, àìríjẹ rẹ ó yẹ kó dópin. Ìjà tó ṣẹlẹ̀ láàrin wa àtìyàwó, ogun ọ̀run o, parí rẹ̀ báyìí, parí rẹ̀ báyìí, parí rẹ̀ báyìí, parí rẹ̀ báyìí. Tú sílẹ̀,
ó yá lọ gàkàbà ṣògo gbogbo ìnira gbogbo ọkàn tó ń gbọ́ mi pátá látẹ̀ní lọ mo sọ àsọtẹ́lẹ̀ sáyé yín lórúkọ Jésù ẹ ò tó rógun mọ́ o ogun ayé yín ṣẹ́ ogun ayé yín ṣẹ́ aṣẹ́gun fún aṣẹ́gun fún Pétérù aṣẹ́gun fún Sáílà aṣẹ́gun fún Joshua Olúwa ṣẹ́gun fún Olúwa ṣẹ́gun fún Olúwa ṣẹ́gun fún Olúwa ṣẹ́gun fún gbogbo igba ṣíṣe tó dènà dìgbálẹ̀ gbogbo wọn ló rẹ́yìn rẹ̀ látẹ̀ní lọ ogun ọ̀run dà kó rẹ́yìn àwọn ọ̀tá yín ọwọ́ kọ̀ọ̀kan lára wọn kó gbiná dànù ọwọ́ ṣó lára wọn kó gbiná dànù ara iṣẹ́ lẹ́bẹ̀lógún kó gbiná dànù ẹ̀mí mímọ́ ó yá ṣe bẹ́ẹ̀ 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 Olúwa máa tú ìgbèkùn máa tú ìgbèkùn yín máa tú ìgbèkùn jẹ máa tú tó dológbò ó yá o tú láṣẹ tó dọkùnrin tú láṣẹ tó dọmọdé tú láṣẹ Elédùmarè tú láṣẹ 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 gbogbo ìgbèkùn ké ìgbèkùn gbogbo ìgbèkùn ayé o gbogbo ìgbèkùn oṣó gbogbo ìgbèkùn ẹ̀mí ó yá sọ́dọ̀fọ̀ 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 ìgbèkùn sọ́dọ̀fọ̀ ó yá o fìdàyànjú fìdàjó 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 ọwọ́ yé ọwọ́ oṣó ọwọ́ àjẹ́ lẹ́bọ̀lógún ọwọ́ àfa ọwọ́ pásítà lórí ayé rẹ̀ olùfisùn tó fi ọ́ sùn ó yá o ogun ọ̀run àjàgánná jádànù nínú oṣù kọ̀ọ̀kan lọ́rọ̀ ayọ̀gbà lọ́rọ̀gọ̀lọ̀ Olúwa kò ṣe lórí ó ṣe lórí bẹ́ẹ̀ ni o kò yí padà Jésù náà agbára wa màmá yóò ṣàmì mo ní lórúkọ Jésù wàá ṣọdún ìwà tó ṣẹ̀ mí mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé happy new month ọjọ́ pàdé nínú ìsọjí ọjọ́ mẹ́ta pé tèmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀ ń sọ fún every month la máa ṣe tèmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀ ara mi yóò yá gágá ara mi yóò yá gágá èmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀ èmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀ ara mi yóò yá gágá ara mi yóò yá gágá ara rẹ̀ gbọ́dọ̀ yá gágá látẹ̀ní lọ kó orógùlò bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí bẹ́ẹ̀ lógun ọ̀run sọ kò ní yí padà bẹ́ẹ̀ ni wòlíì rẹ̀ wí Jésù náà agbára wa ó lè pè mí tó o bá fẹ́ àdúrà yìí síwájú sí sórí nọ́mbà yìí 08257455803 08257455803 yóò dára fún ọ orúkọ mi ò yí padà wòlíì ọmọ ọba Abíọ́dún Grace Chapel wòlíì ọmọ ọba Abíọ́dún Grace Chapel lórúkọ Jésù ìwọ náà lè darapọ̀ mọ́ mi láti lè jẹ́ kájọ gbàdúrà papọ̀ ogun ayé rẹ̀ á sì ṣe ọwọ́ tó dá ẹ sẹ́yìn àwọn àlá tó ńlá tó ń rí gbìn ó rí pé ìfanipadà sẹ́yìn ni lórúkọ Jésù ó ní rí wàhálà o ìṣòro ò ní dé bá ọ tọkọtọkọ gbogbo ibi tẹ́ ẹ bá dé ẹ̀rọ náà lọ mo ní ẹ̀rọ náà lọ adúpẹ́pẹ́ ti ṣe Ọlọ́run ògo ni fún orúkọ yín Jésù Kristi agbára àti olùgbàlà wa àmín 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 lórúkọ Jésù ẹ bá mi lọ sórí YouTube mi ọmọọba Abíọ́dún Grace kẹ bá mi subscribe síbẹ̀ lórúkọ Jésù gbogbo àwọn àdúrà tó ń fẹ́ wọ̀nyí gbogbo ẹ̀ náà la máa bẹ̀rẹ̀ sí fi ránṣẹ́ síbẹ̀ gbogbo ẹ̀yin torí WhatsApp ẹ máa enjoy yẹn lénìí sáàárọ̀ ọ̀la bẹ́ẹ̀ lọ́lọ́wà wí wọ́n ní súre fún gbogbo àgbáyé fún ọjọ́ mẹ́ta àti ṣe kínní báyìí ìkejì là ń lọ lọ́la ìsọjí náà dẹ̀ tún bẹ̀rẹ̀ ẹ̀rí pé ó lágbára lórúkọ Jésù ògo rẹ̀ á fọ̀hún lọ́sàn ìdámẹ́wàá rẹ nínú oṣù kínní oṣù kẹyì ó lọ́sàn ìdámẹ́wàá rẹ mo sọ nípa ìdámẹ́wàá yẹn láàárọ̀ lọ wo prógámù yẹn wàá rí ọ̀nà àbáyọ bí a ṣe ń san lórúkọ Jésù tiẹ̀ ò ní gbé o wàá sì rógòlò bẹ́ẹ̀ lógun ọ̀run sọ Jésù náà agbára wa àmín àmín lórúkọ Jésù happy new month once more bye bye for now ẹ jájọ pàdé fún àkọ́tún ètò mìíràn láìpẹ́ yóò dára fún yín o.